nígbà tí wàhálà fẹ́ bẹ̀rẹ̀ láàrin àwọn àtìyàwó àwọn ó ló ń kọ̀ǹpútà ìpòkú àwọn kéré mo just like lẹ́yìn post mo post orí main page mi ṣe mọ̀ pọ̀rọ̀ báyìí ibà nìkan ti wá máa sọ ó ti sọ pé okú ọ̀wọ́n kéré náà mọ̀ pé okú mi kéré okú tí mo ti fi jọ láti jọ ẹ̀ mo ní pàtó lè sọ fún yín ó ń jọ yẹn àwọn ọdún náà ni wọ́n ṣe pàkàpàkàpà pé àwọn tí ló gba agbára àwọn tán àwọn tí ló gba agbára àwọn tán pé kí ló ṣẹlẹ̀ ó yẹ pé ẹ ti ṣetán náà ni kí ló ṣẹlẹ̀ ṣé nǹkan kan ṣe ẹni àbájẹ bínú gẹ́gẹ́ bí ọkọ ẹ̀ ó ṣe máa ń gbé sí àwọn ti ṣetán àbá dìde àbá lọ fokú àwọn pẹ̀lú àwọn tí ẹ ń fi oúnjẹ ìdílé ikò àwọn òbò àwọn àwọn odó gbogbo ṣe ń ṣe kó ti kújọ́ mẹ́ta kan táwọn ti bá sùn orí àwọn lọ́bi iṣẹ́ ṣùgbọ́n àwọn ṣe wáá dé ọ̀nà kújọ́ mẹ́ta kan táwọn ti bá sùn káwọn ti ẹ̀ ṣe agbára àwọn ó ní jẹ́ yẹn àwọn ọmọ nǹkan ni àwọn jẹ́ káwọn dó kó ó ti mọ̀ pé ọkọ̀ òun dóhùn láti bí ọ̀sẹ̀ méjì àwọn òdó ra wọn sí àti ṣetán náà ni ẹ ṣe dáadáa dáadáa ọ̀hún ẹ ó ní àwọn kọ́ńdọ́ ti sínú òbò ẹ̀ kó bù ìyàwó àwọn yàtọ̀ àwọn bóyá ẹ mọ̀ ó ti ń dàgbà náà ni bóyá ara ẹ̀ ti lélẹ̀ ṣe mọ̀ bóyá ẹ ti lẹ́ kó bù ẹ̀ kó ṣíjú tán fọ̀hún bẹ́yìn àwọn jẹ́ dóhùn káwọn gbogbo ìyàwó àwọn ni ó fẹ̀ àwọn odo ó táìtì àwọn ó sì do ó ní ìwọ̀n tó kó ṣe àwọn bá bínú dìde àwọn bá lọ bomi sára àwọn bá sùn ó náà bá dìde wá kẹyìn sáwọn tó bá sùn ìyàwó àwọn òbí pé kí àwọn kí lòun ṣe ní wàhálà àti pé onílẹ̀ ìgbà yẹn lẹ́yìn ìjọ kẹta àwọn tó wọ ẹlẹ́gbẹ́já kí lòun ṣe fún ẹ tó ń ṣe gbọ́ngbọ́n ẹ̀ṣẹ̀mí ẹ wò ó lọ́gbẹ́ yẹn máa bá mi sùn nìyẹn ẹ máa ṣe kújẹ́kújẹ́kújẹ́kújẹ́ lórí èèyàn ẹ wo mi ní ó ṣàmọ̀ kí mo ṣètì ibiṣẹ́ dé ni mo ní bó ṣe mo ní pé kí n bẹ́ẹ̀ ṣe wá ní ẹ ẹyìn ṣe yẹn ó báwo ni káwọn ṣe máa ṣe bá ní pé ẹ̀wọ̀ ẹ̀ tẹ̀wọ̀ iná ìwà nǹkan lò ó sàn kíkà ẹgbẹ́ yín lò tó kó wọn fi ń tóbi tó fi ń gun ni yá àfihàn okó mi kéré ló sọ ohun o ìdúgbà tí mo fẹ́ ẹ wọ́n máa sọ pé okó yín ti tóbi jù okó mi ti wá kéré nìsín bọ́dá sọ pípa tó ti tíyàwó òun ti ń gbóúnjẹ fún bọ̀bọ̀ tó ṣẹ̀ṣẹ̀ délé àwọn ká máa sọ pé kí àwọn ọmọ àwọn bá fọṣọ ló ti mọ̀ pé nǹkan ti ń ṣe òun ẹ̀yin boys tó dẹ̀ ń dán àwọn ìyàwó láńlọ́ọ̀dù yín tó ṣẹlẹ̀ bàbá ìfẹ́ kí n bò ń tákù bọ̀bọ̀ boys tó wà nílé àwọn yìí àmọ́ mi ní tákù mo máa pe boys máa sọ fún tó bá ń dóyà kó má dóyà wọn yes kó má dó wọn tí bá ti ń dó wọn bẹ́ẹ̀ yẹn ó kó ọkọ wọn ò ní ká wọn nídìí mọ́ agbára tẹ̀yìn ní kọ́ lọ́kọ́ wọn ni wá dẹ̀ ń dó owó olóbò ẹ já wèrè ni ẹ tí ẹ̀ ń dúbọ̀ lọ́wọ́ ṣe yá àwọ̀ rẹ ni ṣóri yín burú ni ṣe ń ṣe rẹ ni ẹ̀wà ara àwọn girls ti dùn mọ́